Yẹmí Chanta o. Àkọ́bí Yẹmí Chanta o. Kí la tún rí gbọ́ lè fà ẹ́? Exam ni mo gbé wá fún yín lénìí. Tẹ́ bá ti gbà báyìí ẹ̀bùn kékeré kan wà fún yín. Bí Range Rover bíbí. Ẹ̀yin má wọrí ẹ ti ẹ̀ gbà náà ṣe bẹ́ẹ̀ ni kò sí nǹkan tí ẹ lè móríkì jáde láti inú ẹ̀. Ó yẹ béèrè. Ó yẹ móríkì jáde látara ẹyẹ. Igun láyé àkọlé o. Ọmọ egun tó dára lẹ́yẹ bàgẹ́ lẹ́yìn àwọn àgbà. Igun láyé àkọlé ní yóò gẹ́ òòrè bàgẹ́ lẹ́yìn àwọn olùfọ̀n. Ọmọ òkòkò tí wọ́n sọgún nílẹ̀ míì. Òrè ni wọ́n sọgún lóde bàbá ẹ̀yìn ọmọ. Igun tó dára lẹ́yẹ bàgẹ́ lẹ́yìn àwọn àgbà. Ẹ máa tún gba eléyìí náà. Ẹjọ́ tẹ́ ló ń gbé orin fún yín náà. Ọlọ́run ni sẹ́nìkan. Ọlọ́run. Ó yá eléyìí tí mo tún wá fẹ́ gbé fún yín. Ẹ tún fẹ́ fún mi. Mo tún fẹ́ fún yín ni o. Tẹ́ bá ti gbà báyìí ẹ má wọrí àti gbà yín lọ́gàá. Ó yá. Ó yẹ ẹ tẹ̀lé mi ẹ máa bọ̀. Kí n tẹ̀lé yín? Bẹ́ẹ̀ni. Ẹ máa bọ̀. Níbo lẹ fẹ́ mú mi lọ? Ìbéèrè náà lẹ fẹ́ béèrè. Ìbéèrè náà ni. Ó yá mu. Bí n gbọ́dọ̀ gbé gan nìyẹn o. Tẹ fi mú mi lè rìn àjò báyìí. Kò sí wàhálà o. Ìbéèrè ò lẹ fẹ́ béèrè. Ẹ sàn máa tẹ̀lé mi. À ń lọ. Ó yá ibi àwìládé yìí. Tẹ́ bá ti gba eléyìí tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí àti gbà yín lọ́gàá nìyẹn. Ẹ béèrè Ó yá kí lélẹ̀. Òpó náà ni. Ó yẹ móríkì jáde láti inú òpó náà. Látara òpó. Látara òpó bẹ́ẹ̀ ni. Òpó múlé ó máa jalè kan. Abílédè Súwà ta lé ní mo wà lọ́dọ̀ bàbá tẹ̀yìn. Abílédè Súwà ta sára mi ní jọjọ. Òpó múlé ó, òpó rọ́sọ, òpó gbáàjà. Ọmọ rírí pẹ̀tẹ́ tí máa sọ òun ni. Mo rọ́pò òun ó yọ aṣọ lè dìdí àwọ̀. Ọmọ bí ọba síta sọ, bí ọba sí tẹ̀wù. Onírúurú dílà bá máa rí nílé mọ́rílé wa. Òpó múlé ó máa jalè kan. Abílédè sọ̀mọ́ rírí pẹ̀tẹ́ tí máa sọ òun mi kẹ̀kẹ́ níta. Dídùn aṣọ lè dìdí àwọ̀. Pọ̀ fún yín o.